Mo kí yín ní gbogbo ibi tí ẹ ti ń wò wá nílé, lóko, lódò, lẹ́yìn odi. Ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Ní àsìkò yìí a fẹ́ fi àtúnṣe òwe kan tó wa létí. Ẹ rí i pé bí a bá ti ń sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ tá à ń sọ́bọ̀, ohun tá a wí fún ẹnìkíní tí a bá lọ bèrè lọ́wọ́ ẹnìkẹwàá, ọ̀rọ̀ míì ni ó sọ. Ǹjẹ́ ẹ ti gbọ́ rí? Tẹ́ bá tò èèyàn bíi 10 sílẹ̀, tí ẹ sọ fún ẹnìkíní pé mò ń lọ odò, tẹ́ ẹ ní bí kó sọ fún ẹni tó ń bẹ lẹ́yìn rẹ̀, ìgbà tí ó bá fi dúró ẹnìkẹwàá, ẹ lè máa gbọ́ pé mò ń todò bọ̀, torí pé bọ́rọ̀ bá ṣe ń pẹ́ a máa yí padà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwa tí a mọ̀ pé èdè Yorùbá ó nílò kí a máa ṣe àlàyé rẹ̀ dáadáa, ká má bàa ṣe àṣìṣe, a wò pé ó ṣe pàtàkì láti máa mú ọgbọ́n tó wà nínú àwọn ọ̀rọ̀ wa, pàápàá jùlọ àwọn òwe àti àwọn ìtàn tó rọ̀ mọ́ wọn nígbà míì, tàbí àsọtọ́ wọn. Ìdí nìyí tí a fi ń wá sórí àpèrè yìí ní àsìkò yìí láti ṣe àtúnṣe òwe kan tí gbogbo wa mọ̀ dáadáa, ká lè mọ bó ti tọ́ àti bó ti yẹ sísọ rẹ̀, tí a kò ní fi máa sọ bí àwọn àtọ̀húnrìnwá. Ǹjẹ́ ẹ mọ òwe yìí tí wọ́n á ní pé ohun tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni, ohun tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Ǹjẹ́ ẹ mọ̀ pé báyìí gan kọ́ ni òwe yìí rí. Tí a bá fẹ́ sọ bó ti yẹ ká sọ, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó yẹ ká ṣe àlàyé rẹ̀ fún yín kí ẹ mọ bí ó ṣe jẹ́ gan-an. Àsọtọ́ rẹ̀ ò ní pé ohun tí ń wuni ní pọ̀ lọ́lá ẹni, Ológúnẹrú kú, aṣọ ẹ̀ jẹ́ kan. Ohun tí ń wuni ní pọ̀ lọ́lá ẹni, Ológúnẹrú kú, aṣọ rẹ̀ ó wá jẹ́ ẹyọ kan ṣoṣo. Ó rọ̀ mọ́ ìtàn kan ni. Ọkùnrin kan tó lówó, ó lógún ẹrú pọ̀ rẹpẹtẹ. Ẹrú la fi ń sọlà láyé àtijọ́. Ọkùnrin ẹrú ẹ̀ wá pọ̀ rẹpẹtẹ, ó tógún. Ìgbà tó wá di pé ó kú tán, wọ́n wá ń wo àwọn ogún tó ní, wọ́n ń wo ẹrù tó ní. Wọ́n á rí i pé bó ṣe lówó tó lọ́rọ̀ tó, aṣọ ẹyọ kan péré ló ní. Torí pé ohun tó wu òun ni ẹrú, kì í ṣe aṣọ. Ẹ máa sọ wípé ohun tó bá ń wuni ní pọ̀ nínú ọlá ẹni. Ẹ̀yin náà rò ó, ẹni tí ò rí bàtà wọ̀, ìgbà tó wó bá dé, ohun tí ó kọ́ lọ kanra mọ́ láti máa rà òun ni bàtà. Ibi tí òwe yìí tó ti jáde wá nù. Ohun tí ń wuni ní pọ̀ lọ́lá ẹni, Ológúnẹrú ó kú, aṣọ rẹ̀ ó jẹ́ kan ṣoṣo.